ni gbogbo wa ẹni tó ni wá lọ́lọ́run ọba a sì gbọ́dọ̀ máa yìn ká máa kí ní kíkí ẹ̀tọ́ lọ́dọ̀ wa sọ́dọ̀ rẹ̀ a sì tún gbọ́dọ̀ máa yìn ká tún máa kí ní kíkí pé ó dà wá gbabi tó da ṣíya àbárọ́nà gbabi tó da a ò ní máa tó da láti ṣe láti jókòó tì a tún yìn a kí ayìn akí látara ọ̀nà tá a bá wáyé ayìn akí látara rọmọdọ́nù tó dé bá wa pẹ̀lú àlàáfíà tí a wá ń rí àlàáfíà yẹn lò pẹ̀lú iṣẹ́ rẹ̀ èyí tí a gbé kalẹ̀ yẹn ń já sí pé a pè ní ìyẹ́kùn ní sàlámù. ìta gbé kalẹ̀ láfíà tí rọmọdọ́nù ti bẹ̀rẹ̀ òun náà ni wípé ẹjẹ́ àpàláfíà láàyè lára wa nínú ìlú wa. a wá gbé ànẹ́bì síwájú bó òun lẹni náà tí a máa tọ̀ tá a bá ti ń wo tá ń tọ̀ gbogbo ohun tó a bá fẹ́ ṣe nu ká fi rálàáfíà rẹ̀ láti mú a wá wí fún wa wípé in tí ànẹ́bì fi ń jẹ́ máa ń bá òsàlámù. àtẹ́wà muhammadu gẹ̀rọ jẹ́ apẹ́síwájú ká máa tọ̀ kálẹ̀ máa wà lálàáfíà ètò fàtà ànẹ́bì fi wá ń jẹ́ orísun àlàáfíà làwọn ṣàlàyé fún ọ lẹ́yọkọ̀ ọ̀kọ́kọ́ látijọ́ yìí. mẹ́rin ni àkọ́kọ́ ni pé àṣìṣọ́ alẹ́ yìí máa ní tó ń. òun ni wípé àtẹ́wà muhammadu gbogbo tó bá ti jẹ́ òkè níwájú ọmọ lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì ni àrísùn àlẹ́ ikùn. ànẹ́bí wa muhammadu wa fẹ́ẹ́ gbogbo àwọn tó wà lẹ́yìn ìpátá ló nífẹ̀ẹ́ òfin àyàtọ̀ sí kankan nínú wa ìkanjẹ́ mùsùlùmí ni ìkanjẹ́ kékeré ni ìkanjẹ́ ọmọdé ni ìkanjẹ́ àgbà ni gbogbo wọn pátá lànẹ́bí nífẹ̀ẹ́. ẹlẹ́ẹ̀kẹta ni ọ̀rọ̀ ó fún. ẹlẹ́ẹ̀kẹta ni wípé ànẹ́bí wa muhammadu gbogbo tó bá ti máa jẹ́ tó pa àwọn ọmọ ẹlẹ́ẹ̀kẹrin wá la fẹ́ yẹn ju tó ń jẹ́rọ̀ yìí mú bílí mú mi ní. rọ̀yìmù yẹn wá ní ẹlẹ́ẹ̀kẹrin tí ń jẹ́ jálùbọ̀lá hẹ́rì. ẹlẹ́ẹ̀kẹrin yẹn ni wípé ànẹ́bí wa muhammadu èyí tó fi jẹ́ ìkẹ́ òun náà ni wípé gbogbo tó dá gbogbo ẹni máa ń fẹ́ fún gbogbo ẹni tí ń bẹ lẹ́bẹ̀ẹ́. èèyàn ni àbí kì í ṣe èèyàn gbogbo èèyàn ni ń wá ìkẹ́ fún ó fi dé orí àwọn ọmọ kéékèèké tí àgbà mi máa ń fojú wo ọmọdé kékeré wípé njó lèrè yóò tó dàgbà ànẹ́bí ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. ọmọ ìwà sẹ́lẹ̀ àwọn ọmọ muhammadu pé ìkẹta yìí ni tóbi lọ́dọ̀ ọmọdé. látara ìpínkẹdọ́dọ̀ ọmọdé ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní zainab. ó bí ọmọ kan tí wọ́n ń pè ní àmọ́mọ́ àmọ́mọ́ yìí ànẹ́bí a máa gbé pọn sẹ́yìn bí ìgbà tóbìnrin bá pọn ọmọ. ọmọ ọmọ ànẹ́bí wa muhammadu ànẹ́bí a máa pọn bí ìgbà tí ìyá sùlẹ̀ á bá pọn sùlẹ̀ á sẹ́yìn. tó bá fẹ́ tó bá wà lórí irun yóò pọn sẹ́yìn tó bá wá fẹ́ ṣàjádà yóò wá gbé kalẹ̀. tànẹ́bí wa fẹ́ forí balẹ̀ lórí irun ànẹ́bí wa gbé ọmọ tó pọn
to ba tu fe naru yo tu gbe pon Allahu akbar in ja rahmatuhu bil atfal yitu ma sey be anu annabi wa muhammad bula wa madake ke annabi ma abu mama ya pon ko da galo yi yo gbe pon sey ti e ba ri okunrin tin se be o pe ko ti je fo Hassan to se pe Fatima lo bi a ma gbe ja'ahu a'rabiyyun fara'ahu yuqabbilu al-Hasan ibn Ali radiyallahu anhuma aroko ka wa ba o wa ri ta nabi gbe Hassan lowo to nkise e fata'ajjaba al-a'rabiyyu aroko ni wa nse ma yi pe ah oma kekere e se ta tan kisi re wa qala tuqabbiluna sibyanakum naam fama tuqabbiluhu fama tuqabbiluhu olorun ni wa nabi wi pe bi o ba je asanu yin ko ni je n to ma se oma kekeke yi e ma kisi won mi to nti wa awon ekisi oma kekeke lodo awon fa wadda alayhi nabi sallallahu alayhi wa sallam qailan anabi wa wi fun pada yi pe awa amliku an naza allah min qalbika arrahma oni inten se nkan buruku ni be yo ba saba ma bo ma de sere ike ti n benu ọkan ọlọ́run ma yọ kúrò lára èèyàn ẹ rí pé olórin ka mi ò mọ orúkọ rẹ o wọn ní ẹjẹ kọ mà dé ó wá o ẹjẹ kọ mà dé ó wá ọ̀dọ́mọdé jòjò ló sáwọn lọ rẹ lẹ́dùn márè ẹjẹ kọ mà dé ó wá epo aka ni nitori pe omo kekere eni to wa fun ju l'Olorun torí gbogbo ohun tó jẹ́ bí ewu bí ewu bí ewu ni ó máa tẹ̀mọ́lẹ̀ ẹ̀ ń tó wá wà fún ọmọdé jù òun lọ́lọ́run tó dáa kọ́bílù ní síbóyá ẹ̀kùn bàbá ló kọ́bílù kù ọ́yà erékèé ń tún tí ń tún lọ́n tèmi ni ó ní àwọn orí yín ìwọ ọ̀gá ẹ̀ ń kíìsì àwọn ọmọ yín lọ́dọ̀ àtàwọn àwọn ẹbọ máa ṣeré ìgbé ọmọ lọ́wọ́ báyìí máa fẹnu kíìsì ẹ̀ yà rasulallah yà rasulallah wọ́n mọ̀ náà ni o wọ́n mọ̀ náà ni o. Ẹni àdéhà dé ta ní ṣàlẹ̀ ṣá. Ọmọ náà ni o ọmọ náà ni o ẹni adé ládé ta tó ń ṣalẹ̀ ṣá ọmọ náà ni o. Ṣàlẹ́ṣà náà ni máa ń bọ́mọdé ṣeré. Wọ́n mọ náà ní òdìṣẹ́ ńlá ọ̀hánwá náà ní òkúrò ẹ̀mí àdínà ní ìtàjú ṣàlẹ́ṣà. Wọ́n mọ náà ní òdìṣẹ́ ńlá. Ó ṣeun torí wákàkà máa ń lálàáfíà jù kan lọ. Ìka sì máa májù kan lọ. Aṣọ tó bá máa tí tí ò máa ń ò ṣe fi jọra wọn. Wọ́n máa náà ní òru.
agba oni won gbo mo kan de nijo kan wa sinu ile awon la nabi ba gbe omo ni sallallahu alaihi wasallam lo ma ni ba to si ni aso sallallahu alaihi wasallam anabi ba bere fun omi lo ba fi won ah islam nítorí pé àwọn obìnrin tẹ́rí ẹ̀ wọ́n ní nǹkan méjì kan tí èyàn gbọ́dọ̀ máa fi ṣàánú wọn dáàfù ni wọ́n ọlọ́nkọ̀ fi nǹkan oṣù tí wọ́n ń ṣe ó fi ń ṣàánú wọn fún ààrẹ ara wọn nǹkan oṣù yẹn ló ń dín ààrẹ ara wọn kù bí ìbá ṣe bí ààrẹ yẹn máa pọ̀ obìnrin ní dáàfù lẹ́yìn ẹ kí lẹ́tò tà á mú léwà fóbìnrin obìnrin lẹ́ wọ́n sì lè gbé ọ̀rọ̀ ara ní ilé gbé ọ̀rọ̀ mọ́ra ìtọ́kùnrin mi ò gbé ọ̀rọ̀ mọ́ra tí ó ṣe bíi pé àwọn òlè mú lọ́gbọ́n ara ó máa yẹ arí mọ́ ẹ lọ́wọ́ ni ìyẹn lànẹ́bí wò tó fi wá ń sàsọ ńlẹ̀ ọkàìràn ó ní ẹjẹ́ kó di ìṣesí yìí o láti ṣe rere fóbìnrin ó jẹ́ ìyàwó rẹ ni ó jẹ́ ọmọ rẹ ni ó jẹ́ ìyá rẹ ni ó jẹ́ obìnrin tó o mọ̀ ni ó kò jẹ́ obìnrin tó o mọ̀ ni ó ọkàìràn ẹ̀ṣin wọn jẹ́jẹ́ fàkínà múnà àwọn ẹ̀ndẹ́kùn lẹ́yìn sẹ́ta bí kúnà nínú hóná ṣe ìbáná ọ̀yọ̀ dáàlì lẹ́yìn sẹ́ta lẹ́lẹ̀lẹ́lẹ́ lẹ́yìn sẹ́ta lẹ́yìn sẹ́ta bí kúnà nínú hóná ṣe ìbáná ọ̀yọ̀ dáàlì torí pé àwọn obìnrin yìí àwọn ẹ̀ndẹ́kùn àwọn alẹ́ni tí ń ràn yín lọ́wọ́ ọkùnrin ò gbọ́dọ̀ máa ní mo dára mi lójú mo lè gbómi kaná ọdún mo dára mi lójú mo lè tẹ̀bà mo lè ṣe rẹ́ìsì
ati ala saudi saudi lado kan mo ko wa wo pe awon ta ajo lo won ma eyan bi mi ni won wa si lo gba sisi se benu o mi ni da Wọ́n la gidi o, wọ́n la sọ̀tán rọ o, wọ́n lè tè o, gbogbo ọ̀ràn tó lè kà sí wọn lára máa wo o, tó bá wo ń dábẹ́ kò ṣe fún oníṣe. Àwọn lẹni náà tọ́lọ̀ ń fi ká máa ṣàánú lẹ́yìn ara wa. Torí a ò lè dá bí ma láì rí wọn. Èyí tó wà lára tàwa tí ó dọ̀mọ, ó dìgbà tó bá dára tí wọ́n kó tó dọ̀mọ. Kò gbọ́dọ̀ dọ̀mọ lọ́dọ̀ ọkùnrin gan lọ́kùnrin lóyún. Ẹ́ odòdì nù. Ọkùnrin lóyún o, odòdì. Obìnrin ni ó lóyún. Lẹ́yìn ara wa lẹ́yìn pé oríra rẹ obìnrin ló kàn. Wọ́n ò ṣe ṣaburú fún àwọn sì ń ṣaburú. Wọ́n ò ṣe ṣèkà fún àwọn ń ṣèkà. Tí obìnrin bá rí pé nǹkan kan wà láàrin òun àti ọkọ òun tó wá fẹ́ bubẹ̀. Oh, get ya. Eyo wa wa eyi to se jobo daada ni mo bu tele. Nitori pe ejo ni Pastor. Yo abu ni bubu eni ti nu nbi. O wa ku asa mi. Eh eh. Eh eh. O tun wa tese mole ni pelu eh pelu bo se ni ana se rara tori nkan meji to ti wa lara eyin ole ni to si le gbe nkan mara gale gbe nkan mara ko si nte be se fun yo gbe han sita nisini latara igbe han sita yen na ni ko ma bi ko ma fi ibu be fun e fi tan o si gba to tan ogun to ti mo gbe latowo ohun lo ma ti dowo re ne ba deku ne ba so di kekere ko ni jo pe rahmatuhu bin nisa annabwa mahamma la abujanu ujeke ujeke rona obinrin la tarabe lo fi bere lati ma saanu omade omade binrin e ma saanu won pupo tori pe omade obinrin ni o diya eyi tori to diya won o ti wa nkekere ri owo n ta ba ti wa ri lobinrin olorun si wa sanu anabi wa muhammad sallallahu alaihi wasallam o fi gbogbo awon nkan won yi o fi ro olorun awa sanu elomin na be leyan te gbogbo gbogbo n to ba je idochi to ma de ma se si yan lara o te elomin lorun ko ma de yan ko se si un la rahmatuhu bin nisa annabi muhammad anu lo je gbogbo eyan lo fi lodo obinrin رحمته بالدهفاء عموما
o gbe nta nabi ba ti ri pe eni yi boyo le o wo le se ni eh awon alabo ara abeni ti ko ni ikapa lati sise yala ta yesun agaga en ta ba pe lomodo khadim to ba gbe ninu eto ti khadim ba gbe oje wa fun yan no right to ba ti gbe wa ejo joko ejo je me rahma e ma le danu bolo je unu kishin tabi ayuwa ayuwa inu kishin ni ki wo ti la je ti tabi ko bu ninu efun ko ja pe n to nje lo na je láti fi ṣàfihàn wípé ẹni ni ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ fún ẹlẹ́ni ó lè wá dọ̀gá rẹ lọ́la ìgbà tí Suleiman ti ń bèrè fún pé ta ni ó gba àga wa kọ́lá ìfúrítú mílíọ̀nù ni tó wí tíyẹn wá lóhun lè gbé wa. ó ní kẹ́ẹ̀ tó gbò lórí àga kẹ́ẹ̀ tó parí ìdájọ́ tì ní òun ògbède. ó tó wá ń fún rẹ̀ ní sífà wípé òun lágbára òun sì ṣe finú tán òun ṣe tẹ́sí tínú yóò sì dùn. aláàdín ìdáwó ilé múmínà kìtàbí ádìmù ni ọmọ ọ̀dọ́ ni a sì fún ọmọ bárẹ̀ àyà ni bàbá rẹ̀ bá túra nìyẹ. ẹnu ọ̀nà ibi tí mo ń lọ nìyẹ o mo ń bọ̀ ó ṣe oríire ó bá ń tu ẹnu ọ̀nà ni máa jókòó sí. òun ló wá dáhùn tó sọ wípé ẹni agbọ́rọ̀ ọlọ́run ká òun ò ní sọ pé àlẹ́ yìí lákàwí wà ní agbọ́rọ̀ ọlọ́run ká bẹ́ẹ̀ bá gbójú òkè báyìí kẹ́ tó gbé wáyé sáré padà àga náà ó wà níwájú yẹn. ó sì rí bẹ́ẹ̀ Suleiman Awoke yóò gbójú sálẹ̀ àgádé. ọlọ́run rèé o. ni ẹ̀bùlúwà ni aṣíkú àwọn àdìbò. ṣùgbọ́n bó ṣe jẹ́ ọlọ́run tó àdánwò tí wá ni. aṣíkú àwọn àdìbò. wọ́n fẹ́ wo bóyá ń dúpẹ́ póore ni bóyá ní dúpẹ́. wọ́n máa ń ṣẹ̀kẹ́ ọ̀fà ìdámà ẹ̀ṣọ́ lè dákú sí i. ẹ tó bá rí ń tọ́lọ́wọ́n bá ṣe tó dúpẹ́ ó dúpẹ́ fúnra rẹ̀ ni. wọ́n máa ń ga bá ọba ìrìnà ọ̀bí pọ̀lú ìlọ́ọ̀gá yìí. ẹni tó bá wá rí ń tó jẹ kó dúpẹ́ fún tí ò dúpẹ́ àìdúpẹ́ ni kò ta ọlọ́run lára ìwọ ló pàdánù. ọmọ àdọ̀lẹ́ tó lọ gbẹ́gbẹ́ ọmọ àdọ̀lẹ́ sílẹ̀ mọ́. ádìm ni ẹlmọ gbá wa máa wò wá. ọba máa fi jọ ọmọ ọdọ rẹ lẹni ọmọ rẹ ní padà di ọmọ ọdọ fún lọlá. ayúwà tó bá ní n tí ọmọ rẹ ò lè ṣe òun ni kó máa ṣe ó fi mọ́mọ́ orúkà ràmọ́tò wọn bí duhafa umuman ọmọ tí bàbá rẹ kú ọ̀lẹ́ ni. ọmọ tí bàbá rẹ ti ayé wà láyé tí wọn bójú tó ọlẹ́ ni. ẹni tó àméjì wà láyé tí wọn rójú tó ayé ara wọn láti fi tọ ọmọ ọlẹ́ lọ́mọ yẹn náà. ó nílùú ọmọ òrùka yẹn ó lóun àti ẹ lálìjáná ọlọ́run ìtòsí làwọn jọ wà. ọwọ́ àbí ń ṣàpèjúwe yìí pé. wọ́n ẹ̀ṣẹ́ ọmọ bí sábà bá ti wà ní wúsùpọ̀.
oni oma kan lai ati oma ka fa be lai ni o se jine sira won to leni ti olodun ba ni ki o moju to mo oru kan la won jo wa mbi kan na bi ka yi se papo to وجعل الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله ola ni to ba tun le en saanu opo en to ko re ku ole ni ole po en to ko re ku opo opo loko mo ole ni o wa saanu re tabi talaka ti o ri nkan gbajo ti o fi ran ti o je miskin ya to si fakir miskin ko ni kapa ti o fi se to nti o je fakir o ni kapa su mo ko to awa be si sanu kal mujahid fi sabilillah en to ba le ma sanu iru awon eyan be o n to n se dede eni to gbiyanju sibi tolohun tani boloda olohun fe lo gbiyanju sibi tolohun fe lo ogun esin o le se dede re wa kallawi yasumun nahara wa yaqumul layl o la ni se dede en tin fo san gba re tin fi oru iyan la fila wa ataba wujuda du'afa'i fil ummati wal anfa alayhim sababan min asbab an-nasr ani ti Olorun ba ran lowo to ba le ma saanu anu ye o ma sokun fa ikun lowo ninu aye eniyan e wo awon awon alabo ara won koda kiyan ma won ni wo pe ounu ara enu ora kiyan ma won ni ounu ara eniyan me a ba se mojuto awon alabo ara yen to lọlọrun o se mojuto eto gbesi aye ara en tin sese yen innama tunsawuna wa turzaquna bi du'aikum allah akbar e ma riran lọwọ latara pe en ran won lọwọ turzaquna e tun ma ri arisiki latara pe en seto aye won fun won me ba de saudi te ba wo be se nse fun eni to ba je aro abeni ti burewa kan wa lare ninu eda e you know our special people awon eyan gidi ni won you know we go on education special education tori pe ngba mi awon ti won ni abo ara yen opolo won a ma pe je en to pe lara lo mo se le tan ele awon bara ele kini kan ko ele won da nu ba rara o e fun olaye bi ti won o re jo si ni ni saudi na ba le won le ni ngba ti laarin bi wakati meji abi wakati meta won yi tun pada si bi ta ti le won lati fe wo haram bayi ni won to si lotun lo si wọ́n kírẹ́ẹ̀tì ààyè ibi tí wọ́n ń jókòó sí ni ràmẹ́tò wọ́n bí dúà fà. ìkí àlẹ́bì pẹ̀lú àwọn ẹ̀tọ́ lẹ nínú àwọn ẹ̀dẹ́ ìyẹ̀wò là ń ṣàlàyé fún wa. a rí bàbá wa kan bí bàbá wa tó kí tó bí aláwìíyé mákẹ́tà bàbá tó bí aláwìíyé mákẹ́tà àmì mákẹ́tà náà lẹ́gbàá mákẹ́tì wọ́n wí fún akí Ọlọ́run ní kó láàánú àwọn mazakin wọ́n tó wá fẹ́ ṣe fàájì yóò wá gbé àga láti inú ilé rẹ̀ yóò wá gbé wá sẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí jimá yóò wá jókòó sáàrin wọn ó jọ máa ṣe fàájì. Ràmẹ́tùhú bí tó ha fẹ́. Gbogbo àwọn wọ̀nyí náà ni ìkí àdẹ́kùwa Muhammad lágbàgbà àwọn tí wọ́n lẹ̀ tí wọ́n lábà. Torí pé lára àwọn yẹn láti máa rí nasiru àti risku. láti máa rí ìṣẹ́gun látọ̀dọ̀ ọlọ́run pẹ̀lú sì máa pèsè owó tá a bá fẹ́ fún wa. tí ẹ bá ń béèrè fún àwọn nǹkan kan kó wo nǹkan kan tó lè ṣe tí ó fi rí nǹkan yẹn. èèyàn lè ṣàdúrà
ti o ba la ti o ba ni ise kun adu adu o nigba Allahu Akbar yana wa so ba ki lo wa wa na wa te o go re besa abi beti lo fun won ni lo lo fun won nika won ju yo lo fun ta gba o fi gba ni ko si nkan kan be Allahu ti nu awon eyan ni ba fi dun inu ti e na o dun pada lori nton be eni ti o lagbara Olorun gbe kale nitori en to lagbara eni ti o lowo Olorun gbe kale nitori olowo ko lo nitori ile o ale ile lagbara en ile lagbara o seun agbara te wa niyan e gbodo ri lo fa to le ah ni o kere lohun o ni ye age ti yan ma pe ti joba ma ma fun lowo osu ti won ma san owo osu fun lai ba won sise Allahu Akbar eyin amaye eyan to ti pe ni ru e e wo da mo ti won ri pelu idagba awon to ti e ba won sise ga pension won se mo fun won ni bi ta ma kekeke yan o ni gba ti won a tun ma san owo fun ma kekeke fun odun kan fun ye odun kan te pe todun yen ba pe ni won o ti mo pe o gboro ti ni ikapa ati sise ta ba ti bi omo lodo ti won o nigba ti won fi ma to omo yen di gba ti won mo pe o ti ni ikapa ati sise ton a stop we ta ba stop we won wa bere tun se laanu ngba ta gba ba tude yo ti pada si bo se wa npile o ti pada si bo se wa npile ko le lagbara be mo lati handun kankan baba wo igbesi aye ni mama sallallahu alaihi wasallam igbesi aye to bere falafia fun gbogbo aye ni en jo baba e ma eto eto ati to nbe lowo yin esin kaakiri gbogbo lori ìrànlọ́wọ́ tí ọmọdé ma ń rí nílé òkèrè àtàgbàlagbà tán ma rí nílé òkèrè kò ní jẹ́ kí wọ́n rántí pé àwọn èso olówó kódà bàbá ọmọ ní a máa do olówó látara ìtọ́jú ọmọ rẹ̀ fún rahmatuhu bidduhafa umuman. Òtà ṣàlàyé látara òun náà ni wípé Ànẹ́bùwa Muhammad àwọn wa kó lè jẹ́ ìkẹfù gbogbo ayé ni tó fi wá sọ lọ́dọ̀ àwọn ẹni tó lẹ́nu àwọn ẹ̀dá. Rahmatuhu bil bahahim o ti o fi dada yanako wọn lọ sọdọ èèyàn kan ń jọka Allahu alayhi wa sallam naam inna allaha kataba al ihsana ala kulli shay'in isa laye nípa ẹranko wípé ẹranko lu ni tẹ bá fẹ kàálé lẹ fa ida qataltum fa ahsinu al-qatla wa ida zabahtum fa ahsinu al-zabha wal yuhidda ahdukum shafratahu fal yurih zabihatahu wa dakhala an-nabi sallallahu alayhi wasallam ata anu to ni fe ranko o fi salaye fun gbogbo eyan to ba fe peran gore pediye wo ti lo ma lo lo àwọn kan wà tó yẹ pé ìṣe tí wọ́n ni pé kí wọ́n lọ lọ́rùn wọn láwọn fẹ́ lò wọ́n wà lọ lọ́rùn bó ṣe lọ lọ́rùn yẹn ó ṣe déédéé bí ìgbà tó lọ èèyàn lọ́rùn wọ́n á ní bẹ́ẹ̀ bá pẹran ẹ̀dá àdúgbúlẹ̀ dáadáa ẹjẹ́ ó sinmi ẹ ti pọn ẹ pọn ọ̀bẹ yẹn ṣíwájú kí ẹ tó pa ó lè ba lọ lẹ́ẹ̀kan náà èyí tí ò bá lọ lẹ́ẹ̀kan náà ò ń fi ìyá jẹ ni. wà á fi yìnyín o tún tó pọ́n o tún yìnyín o tún tó pọ́n. ó pẹ́ kí n tó máa pẹran tó àánú máa kó sinmi lójú ni gbó aya máa ò gbà ìgbà wo ni wà á ṣeré ìdá ó bá mi bẹ́ẹ̀ àmì ó bá mi bẹ́ẹ̀ pé mi ń pẹran ó bá mi bẹ́ẹ̀.
àbí ẹ bá bẹ́ẹ̀ ni. Ọlọ́wọ́ àdìjọ́ kan ó wá lọ sí. Mo já náà ilé ọjọ́ lé mi náà àṣọ. Ó wá lọ oko kan, ẹnìkan ló lóko ni ó wá débẹ̀. Fàyídà fi ìjábọ̀ lò. Ó wá bára àkúmí kan bẹ̀. Fàlẹ́mà wá àìjábọ̀ lò nàbí ìyàsọ̀ wá wá lọ sí. Ìgbà tí ànẹ́bí wá tí ra àkúmí yẹn wá ra nẹ́bí. Àìnáhù ni ra àkúmí yẹn bá nojú. Torí ṣe sí ra àkúmí bí ṣe sí èèyàn ni. Ó wà nojú. Ni wọ́n jáwọ́ lójú ẹ̀. Gbogbo lànàbí bá lọ bá ra àkúmí ni. Ó wá. Bàbá sáhà àlẹ́yìn hátà sákànà. Ànàbí bá fọwọ́ pa lára. Ara rẹ̀ wá balẹ̀, kò wá sunkún mọ́. Lọ́pọ̀. Fàkọ́lẹ̀ ní màná ha àgbàlì jàmà. Ànàbí wá bí àwọn ará oko yẹn lè rí pé ká ló ní ra àkúmí. Fàjẹ́ àfẹ́tẹ̀ mi ní àṣọ fàkọ́lẹ̀ ní ìyá ọ̀ṣunlọ́wà. Lẹ́nìkan bá yọ lọ́dọ́mọdé kan, ó lè mi mo ní. Fàkọ́lẹ̀ náà, àfàlà tàbítàpínlá àfi hàwé ìgbà hímẹ́ ti lẹ́tì màláka kàwọ́ ìyá ha. Ọ̀ọ̀ ó ní kí ló dé ra àkúmí tọ́lọ̀ ń ṣe ní tiẹ̀ tó wá pátì. Tó tọ́jú ẹ̀ tó fún lóúnjẹ. Kò sì bẹ̀rù Ọlọ́run lára ẹ̀. Fàyínlẹ̀ Mùsákà ní Ànàkà tó jí ìró. Gbà tó rí mi tí mo wọlé. À kábíyèsí Ọlọ́run. Ṣàkà ní Ànàkà tó jí ìró wọ́n tó ti ríbo. Ó rí pàlẹ́bí ti wọlé. Ó wá ti torí pàlẹ́bí wọlé. Ó wá ń kíbò sí nítorí pé bó ṣe ń kíbò sí ó máa yí pé ànẹ́bí ó wọ̀ náà bóun ó ṣe jẹun tó wọ́n yòó. Ó ń rìpọ́tù rẹ fún mi wọlé o. Ó rìpọ́tù rẹ fún mi. Kóun fèmí pa òun sì máa ń di eru àbùjù fóun. Bàálà tó fóun ṣe ti pọ̀ jù. Kábíyèsí Ọlọ́run. Ràmẹ́tùhù bilbahahimi. Eléyìí ṣàlàyé fún wa pé ànábíwá Muhammad aláàánú ni tó fi dọ́dọ̀ ẹranko. Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọdé ànábi já láàánú fún wa. Tó fi dọ́dọ̀ àwọn obìnrin aláàánú ni fún wa. Tó fi dọ́dọ̀ àwọn ẹni tí wọ́n lẹ aláàánú ni fún wa. Tó fi wá dọ́dọ̀ àwọn ẹranko látòkèdélẹ̀ aláàánú ni ànábíwá Muhammad fún wa. Torí gbogbo tọ́lọ́run dá pátá lọ́lọ́run fún ní èdè wọn lọ́tọ̀ọ̀tọ̀. Èdè màálùú ọlọ́run fún léde rẹ̀ ìgbọ̀. Èdè ewúrẹ́ ọlọ́run fún léde rẹ̀ ti ń gbọ̀. Èdè ràkúnmí ọlọ́run fún léde rẹ̀ ti ń gbọ̀. Gbogbo ẹyin tẹ́ fẹ́ lọ́jà káàkiri ẹ̀yà mẹ́rin o. Àtẹ̀yìn tẹ́ ń sin nǹkan tẹ́ wá ń fi ìyá jẹ wọ́n. Tẹ́ ẹ̀ fi àkólọ́kan jíjẹ múmu tiẹ̀ kó ṣe déédéé jíjẹ múmu tí tó ń sìn. Ànábì náà ni o. Ànábì náà ni o. Ṣàlẹ́ṣà kì í ṣe gbogbo ẹni tó dáde lẹ́lẹ́ṣà ẹlòmíín bẹ́ èrú dáde kò sì ní gbádùn adéhùn nítorí èrú ló gbà wọbẹ̀. Irú bàbá wa ńlẹ̀ yìí ni kò bẹ́ èrú wọbẹ̀ rárá. Yóò gbádùn tí ó fi pàdé Ọlọ́run ni kò bẹ́ èrú wọbẹ̀. Gbogbo ayé ló parapọ̀ ṣó òun ni kẹ́ mú óyẹ́ mú. Gbogbo àgbàlagbà ló fẹnu ṣàdúrà fún pé yóò lò pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹni àdé làdé tà. Àtúnṣàlẹ̀ṣà àmọ́ mi náà ní òní ṣẹlẹ̀.
ojise olorun to tobi na won ojise rahmatuhu bil jamadat tabisi ja'akum rasulun in anfusikum azizun alayhi ma jamadat awon kan ti o lenu ti o bi soro o tun laanu fun won na o fi dori fa innahu lamma shaqqa 'ala nabi qul al qiyam istalada ila diz'in dijalat al minbar imi ta nabi ma do si kawutuba igi kan wa nbe ngba ti dudu anabi fe ma di wahala ma lowo anabi ma wa farati igini ah kabisi oluwa mi to tobi ju ma farati igini ti wa mama ipe yin ma farati thumma ma labitha ashun alahu minbar fatahawala ilayhi wa taraka dhalika aljiza lo ba fi igi yen sile gbogbo nti ma se legbe re ko farati ma igi oguru e ma fa hal al jiz'a ila nabiy sallallahu alayhi wa sallam hatta sami'a as-sahabatu minhu sawtan ka sawti al-ba'ir ni igi ni ba wa njeran pe eni ti ma wa ba mi ti o wa ba mi yi ko wa àwọn sàábà fi wá ń gbọ́ ohun pé ìgbìngbìn rẹ̀ wá fẹ́ jọ ti rà kúnlé gbàtà nẹ́bí wá rí pé gbìngbìn yẹn lágbára nẹ́bí wá sáré lọ síbi gíní ànẹ́bí wá kó mara wa ko mara bi gba ti yen ba ko eyan mara tadanehu rasul sallallahu alaihi wasallam thumma iltafata ila ashabihi faqala lahum law lam ahtadhimu la hadd ila yawm alqiyama allahu akbar wa ko ji sahaba yi pe to won ba lo ko mara kó wọn àdọ́nà rẹ̀ báyẹn bí ó se máa gbinu ní táìkì àwọn ọlọ́run òfìdí anábì náà ni ó wọ́n náà jọ gbogbo tó ló ti ló pa olú láàkiri gbogbo ẹsẹ̀ ẹ̀ ti ké kò láàánú ẹ̀ ni o láàánú ẹ̀ lọ́gbọ́ o tún ṣàánú ẹ̀ ẹ̀nìyàn tó tó ló lé gbogbo lójú ayé ló kó lé lórí ìyẹn wá ṣíṣe àṣebẹ́ẹ̀kú ní ṣe fi òtún sáfíìsì rẹ̀ bẹ́ẹ̀ ni kò dáa bá ṣe bẹ́ẹ̀ mọ́ anábì náà ni o arban wa silma Allahu akbar anabi tun laanu ota ogun wa ni o ko sogun ni o o tun laanu ota awon alogun kan jo kan o amu won he enikan be awon ba mu leru masjid ara muwasi ta mazara si won ba de ma be fa mata fa ala tilka al hal thalathata ayyam o wa lojo meta me
وهو يرى المجتمع المسلم قربين ثم دخل الإيمان قلبه نبي بابا وانو أكاري كم باتلون لداجو ثم أمر النبي صلى الله عليه وسلم بإطلاقه أنا بني على تو تري إنتو وانو أمي أنا أتي دوكا النبي لزك كذا أتي دوكا النبي لزك كسي وإني هو بيك با أو يا على تو فانطلق إلى نخل قريب من المسجد فاغتسل ثم دخل المسجد فقال لو باو نو مثلا سي لو با النبي لو انا اشهد ان لا اله الا الله واشهد ان محمدا رسول الله ها رحمته رحمته ثم سيبه انو يكلا ثاني جبا وتاغني Wọ́n sì wá múlé wọ́n wá múlé ẹ lọ́wọ́, ó pa ni. Ẹni tí ò tí kú ò tí parí iṣẹ́. Ẹni tí ò bá tí kú kò tí parí iṣẹ́. Ọ̀tá orí ìdọ̀wọ́ ẹ lọ́la, ọ̀rẹ́ ìwé lọ́la. Dáadáa. Ẹni tí ò tí kú ò tí parí iṣẹ́ ní rere láburú. Ẹni tó lọ bí ọgọ́rùn-ún ọdún tó sì wà nù mùsùlùmí tó wá padà di ẹlẹ́sìn kejì tó wá kú sórí ẹ̀ kí ló pè yẹn. Ẹtí ó ti wá wà nù ẹ̀sìn tibí tó wá já sí pé ó padà wá di mùsùlùmí tó sì súnmọ́ láti kúrò láyé kí ló pè yẹn. Àtẹni tó ṣọ́ọ̀tì àtẹni tó jèrè. Ẹni tí ò tí kú ẹni tí ẹ tí ò tí kú àròpin ò gbọ́dọ̀ wá láti ya ẹnu ẹnìkan sí àròpin pé ẹni yìí iná ni ó wọ̀ ẹni tí ń ṣe níjọ kó wọná nítòótọ́ lásìkò yẹn ṣùgbọ́n tí ò bá kú sórí ẹ̀gọ́ ẹni tí tó ń wò yí iṣẹ́ tí ń ṣe ó jọ kó wà lìjẹ́ náà tí ò bá wá kú sórí kó wà lìjẹ́ náà tó wá dọ̀mọ nágbà tó fẹ́ kú. Wà lè yá sódì lọ. Rahmatuhu bil ahda'i arba'in wa silma. Ọ̀gọ́dá wí ó tọ́ka sí fún wa bí Adájọ́ Muhammad ìkẹ́ni tí máa ń fa dáadáa wọ́n fẹ́ dáa ẹni ní ọ̀gá àjọ ta rẹ̀ ogún wà láàrin wọn ni àlàáfíà bẹ́ẹ̀lú lásìkò náà ni àdájọ́ jẹ́kẹ̀ gbogbo èèyàn ni. Kì í ṣe pé bí ó bá pín dáadáa kó wá pín dáadáa yẹn fún ọ̀rẹ́ rẹ̀ nìkan àtọ̀rí àtọ̀tá ní pín dáadáa fún wọn náà jọ. Àwọn tí ò sínú bá ti yí tó wá fi dókè ìṣe dára sí wọn. Ṣé dára sí wọn? Ìyẹn omi ni. Ìyẹn APC òdìbò fún ẹ̀ṣẹ̀ dára sí wọn. Ó sì tó di pé APC ló wọlé ẹ̀yìn wọlé. Kò wá ti torí pé àwọn ẹlẹ́gbẹ́ rẹ tó jẹ́ APC ló máa fún ní iṣẹ́ ló máa pè sí ẹ̀yà àjọpin. Títí PDP ló ṣe lọ tẹ́lẹ̀ APC wá débẹ̀ wọ́n pàtì ni ẹ bá ṣe bẹ́ẹ̀. Rahmatuhu Arban wa Silma. Ìkí àtẹ́ni sí gbogbo èèyàn ẹni ní ọjọ́ ta rẹ̀ ni ogun bẹ́lá ayẹwo lásìkò náà ni àlàáfíà bẹ́lá ayẹwo lásìkò náà ni àdábí pìkẹ́ta ní gbogbo wọn ni. Wálé bí irun ń dáka. Wálé bí irun ń dáka sí ìmọ̀tàn wà fọ́rí dàtà ń. Wálé bí irun ń dáka sí. Ya Rasulallah dáadáa tá nẹ́bí máa ṣe. Àti ṣe dáadáa lọ́dọ̀ nẹ́bí ó gbé sí ipò bí ìgbà tí yẹn jẹ gbèsè. Ṣé bí wọ́n náà ti nínú ṣe dáadáa lọ́dọ̀ rẹ̀ orí ní ìgbèsè? Ó gbé sí ipò fàrí ìdọ̀ ní tòun gbọ́dọ̀ má ṣe. Àlìbírú ń dáka. Ṣé máa tó àpárí?
sì fi sọ̀rọ̀ kì í ṣe mánú. Ànábì ó sì yegun, ìwọ ló ra léèsì fún ìyá Ṣùgájú, wọ́n náà ló tún sọ pé léèsì tó wà ládàá ìlú mọ̀ ráà fún lórí kínú. Naam. Fàyídà ara yìí ń tafa àjà òǹdọ̀lẹ̀ àwọ̀ àbọ̀. Tánẹ́bí bá fẹ́ ṣàánú, yóò ṣe àánú téyìn ó lè pè ní ìyá tàbí bàbá. Aláàánú ọmọ jùlọ lẹ́yìn tó bí ọmọ. Tánẹ́bí bá fẹ́ ṣàánú, yóò ṣàánú débi ká lè pè ní bàbá ìyá. Ó sì pé ẹni tó mọ oore náà tó bá fẹ́ sọ ní bàbá òun ni. Gbígbé òun ló bí o. Ṣùgbọ́n nítorí oore tó. Yóò wá ní àwọn bàbá wa. Àwọn bàbá wa. Àwọn màmá wa. Fàyídà ara yìí ń dáfà. Fi dúníyà umaru hamau má bá ní ká yọ aláàánú lẹ̀ nínú àwọn aláàánú bàbá àtìyá ni. Tá a bá ti wá lè fi èèyàn kan jọ bàbá àtìyá ó ti parí. Àádá ni fi dúníyà. Àádá ni fi dúníyà umaru hamau. A ń sọ fún dáa láì má pè mí. Alábí a máa ṣe dọ́gba fún tálákà látọ̀dọ̀ ẹni tó ní lọ́wọ́. Ìtẹ́ni tó ní lọ́wọ́ bá kó wá pé ẹpin fáwọn ẹni ọlọ́run yìí. Kò ní ṣe kó yàtọ̀ sí bó ṣe tá àti bó ṣe yẹ. Àṣẹ́fùtà. A ń sọ fún ta láyé wa. Àtọ́lọ́wọ́ àti ẹni tí ò ní fi àkèlè àyàtì sàwáwò láti pín nǹkan yóò pín dọ́gba ni. Dèlé bó ṣe lè jẹ́ kó ṣe fún tálákà ni ó ṣe fún olówó. Bó ṣe lè jẹ́ kó ṣe fún olówó ni ó ṣe fún tálákà. Kì í wo ojú pín tí ó pín. Fi àkèlè àyàtì. Sàwáwò fàyè. Ṣé wí wà dínú yóò ṣèrò lẹ̀sí fi rọrùn. Ní hìláfà ẹnìkan ò sí ń bàmá ẹfẹ nìkan ró lé bẹ́ àtún ló bá di sunsun. Ṣé mọ̀ wípé tí ànábì ò bá balance pẹ̀lú àwọn nǹkan tá à ń sọ yẹn á kó dààmú bá ẹ̀yìn ẹ̀. Tí dàmú bá dẹ̀ ti bá ẹ̀yìn ìdàmú bá ayé. Gbogbo ń tá bá dẹ̀ fẹ́ ṣe, ó dìgbà wọn bá gbé márà sílẹ̀ lórí ẹ̀ pé báwo ni ẹ ṣe fẹ́ ká ṣe. Wọ́n lọ tó kérésì, ẹ̀mọ́ kérésì ni wọ́n lò. Àwọn abẹ́ ń ṣe lóyìn lọ́sẹ̀ jẹ́ káàárín àwọn ọmọ ìlòjọba wà. Ẹ sá ti ní àwọn tẹ́ ẹ̀ ń pè síbẹ̀ yìí pé ẹ lọ́ọ́ jókòó lórí ẹ̀. Ẹ ṣẹ́ ti jókòó. Ẹ ṣẹ́ ti kọmitì lé lórí. Lé lórí. Ẹ sì ti ṣẹ́ ti ẹ̀. Wọ́n ti sọ bí wọ́n ṣe sọ, wọ́n dẹ̀ ti gbé kalẹ̀ bí wọ́n ṣe gbé kalẹ̀. Kí ló dé tẹ́ ẹ dárú? Tẹ́ ẹ gbé gba bi tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Lórí tẹ dárú ní tó jẹ ká ẹ ṣe ká ẹ fóṣù mẹ́fà ṣe ẹ mọ̀ fọdún márùn-ún ṣe. Kò tún ní yanjú dáadáa. Kò tún ní yanjú. Bó jẹ́ títì iná lẹ ṣe. Ẹ bàjẹ́ ni. Ẹ ti bàjẹ́ ọ̀rẹ́dì gbà tẹ̀ ń ṣe. Kò wá ní pẹ́ lọ títí lòun náà ó bá bàjẹ́. Wàlẹ́ àwọn olùṣúra wáyé kòkó.
gbogbo ohun tó yẹ ká ẹsán tẹ ẹgbẹ́ ẹgbẹ́ mú sílẹ̀ fáwọn elétò fáwọn kankan lórí ohun tó yẹ ká ẹsẹ ètò yẹ ká ẹsẹ lórí ọ̀nà náà jọba ètò yẹ ká ẹsẹ lórí ọ̀rọ̀ olómídé ètò yẹ ká ẹsẹ lórí ọ̀rọ̀ títì ètò yẹ ká ẹsẹ nínú ètò gbogbo ẹni tí ó jẹun ẹ̀rú ń bá ẹni tó bá jẹun ẹ̀rú ń bá torí owó tí ó fi ra ní tí ó jẹ lẹ̀rú fi ń bá ẹ wá kó wàhálà bolẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí ń kọ́ ni ló jẹ́ ká máa tọ́jú jù àtẹni tí ń tọ́jú ẹni bí àwọn dókítà àwọn nọ́ọ̀sì. Torí pé doctor àti nurse òun fẹ́ la ẹni nì lọ́wọ́ wàhálà àárẹ̀ kọ́ ni kú ṣùgbọ́n àárẹ̀ lè fa kẹ́dẹ̀ ó kú ó lè kú sọ́run ó lè kú sáyé ṣùgbọ́n tó bá rí mójútó ó lè má kú sáyé kẹ́mi rẹ̀ ó tún gùn sí kó tó kú kú ètò yóò kú lọ́rùn ẹ̀. Padà kájọ tá a bá jọ ànẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam lórí ètò ìgbésí ayé ẹ̀ torí kò ní máa ń bá wù sálà. Ànẹ́bí gan ní orísun àláfíà ká alálẹ́lẹ́ àláfíà já mú ní orísun ànẹ́bí wa Muhammad. Tàbí wá ṣàlàyé fún wa pé ànẹ́bí wa Muhammad gan ní ìkẹ́, ìkẹ́ ni fọ́mọdé, ìkẹ́ ni fágbà, ìkẹ́ ni fóbìnrin, ìkẹ́ ni fáwọn tí wọ́n lẹ̀, ìkẹ́ ni fún ẹranko, ìkẹ́ ni fún gbogbo ẹ̀dá. Kàyérò ńgbà tí kásẹ̀ sátẹni àbí àtẹni nígbà tó jáde pẹ̀lẹ̀ báyìí tán máa ń plé késẹ̀tì ni ọlọ́ba akẹ́ṣẹ́ òye aláwọ̀ wákà tó láìkì jùnú ni yóò máa wá jó àwọn àti ń plé rẹ̀ báyìí yóò máa jó yóò sì máa kùnrin yẹn. Muhammadu Àwọn rasúlù mi ni a fi sí kún. Làbọ́dí já àkọ́mọ rasúlù mi ní a fi sí kún mọ́ sí ìṣó náà lé ìmọ̀ àlítún. Hàyí ṣe ní àlékún bí mọ́ mi ní náà ó fúnra ní. Ọlọ́run ọba ara tán ó wá ṣe láláàánú fún gbogbo àgbáyé láláàánú fún. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Jálàánú fọ́mà rẹ̀, jálàánú fún ìyàwó rẹ̀, kí ìyàwó rẹ̀ jálàánú fún wọn náà. Ká pìpì ara wa, bàbá wò pa àwọn ará tòkè pé a retí, n tá à ń retí lọ́wọ́ wa rí, lọ́dọ̀ àwa náà ká pìpì ara wa.
ta ba fi pin awogo oru nkan ba yen lodo ara wa in ta n bukata ni a ma fe lo a ma fe lo ti wa ti yawo re te ba jo laanu ara yin ti wa atoma re te ba jo laanu ara yin ti wa atoga re te ba jo laanu ara yin ti wa oga re atoma do e ba jo raanu ara yin tadugbo ati gbogbo eni tolorun ran pe ka ma da yin olotun ladugbo abi oba nilu e ba to n chanu ara yin to ba n chanu ara ilu tara ilu na n chanu oba so gbogbo a ka bere lodo ara wa si ara wa ko ma de bere lodo egbon kegbon na o bere si aburo re ki gbogbo a ka awon nkan kan ta n bukata lodo awon to to wa loke yen ta ri cash bere ise laarin ara wa si ara wa ta ba ti bere ise yen laarin ara wa si ara wa ko ni si wahala anu yan ma lo be anu yan ma lo be nu soro wa nu rin wa ninu ijoko soro po anu anu wo jalbul khair mo gan ni bi fa to da wa ba ni ta pe la nu nu jalbul khair ama suma fẹ́ ni táànú bá wà lọ́kàn ẹ̀ bẹ́ táànú bá wà lọ́kàn ẹ̀ ó yá láti ṣe fẹ́ ni tí ń retí àánú látọwọ́ ọlọ́run gbogbo tó bá wùn kéèyàn máa retí látọ̀dọ̀ ọlọ́run àárín ara wa náà láti máa jọ ṣe ara wa náà ni ó máa rán sí ara wa yóò máa rán baba sọ́mọ yóò máa rán ọmọ sí baba yóò máa rán ọkọ síyàwó ẹ̀ fojú àánú wo rahmatuhu bin nisa rahmatuhu bin nisa ọlọ́run sọ ọlọ́run o kò sọ wípé obìnrin jẹ́ ẹni tí kò lè ṣaburú kò sọ bẹ́ẹ̀ òun kọ rasul kọ fi yá pé ẹ jẹ́ ká máa ṣe rere fún wọn nítorí pé ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ wọn sí wa ó pọ̀ ju ti wa sí wọn lọ ó ta ọ̀ká tẹ̀ lóyún ọmọ fún wa wáwo yóṣù tí ó fi gbé oyún yẹn káàkiri pẹ̀lú ara ríro pẹ̀lú wàhálà tí ó fi gbé ọmọ yẹn wá nínú aláwá ní ó tún bí tán yóò bẹ̀rẹ̀ sí tọ́ yóò máa fún wàrà mú yóò máa tọ́jú ẹ̀ nígbà tí bá ń wọ́ tí ń wọ́ lọ tí ń wọ́ bọ̀ kó tó bẹ̀rẹ̀ sí rìn àánú tó ń ṣe fún wa pọ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ náà lọ́dọ̀ ara wa bàbá nírètí ẹ̀ lọ́dọ̀ àwọn tó wà lókè so ọlọ́run kó fi wá mọ̀ nàìjíríà yìí lọ kó lékún ìmọ̀nà fún wa ọlọ́run ṣàánú fún wa rọmọdáàdà ti ń lọ sí ibi tó ti wá ìrìn ni ó rìn lọ látìṣín ó rìn lọ látìṣín ó wà níbì kan ń gbòyá ló tún rìn dé ó rìn dé lọ́dún ìnánú ni bẹ̀rẹ̀ ramadana o. A ti kó sí àárín rẹ̀ báyìí. Téèyàn bá wo òṣùpá yẹn yóò máa pé ní gan ni kọ̀nfàmù 14 days. Ìbẹ̀rẹ̀ rọmọdọ́nù o. Ìbẹ̀rẹ̀ ìgbẹ̀rẹ̀ rọmọdọ́nù àfọ̀rìjìnì. Ìbẹ̀rẹ̀ rọmọdọ́nù àṣẹ̀lẹ̀. Ọlọ́run kò gbàdúrà wa. Ọlọ́run kò gbàdúrà wa. Gbogbo ohun tí a ń tọrọ. Ọlọ́ba stamp ẹ̀. Ọlọ́ba stamp ẹ̀. Ètò stamp fún wa má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ọba tó bá stamp rẹ̀ fún wa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ètò ti stamp rẹ̀ fún wa. Ètò ti stamp rẹ̀ fún wa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Fún wa ní àlàáfíà. Fún wa ní àlàáfíà. Tó péye. Tó péye. Pẹ̀lú ẹ̀mí gúngún. Pẹ̀lú ẹ̀mí gúngún. Fún wa ní ìkún lọ́wọ́. Fún wa ní ìkún lọ́wọ́. Látọ̀dọ̀ rẹ wa. Látọ̀dọ̀ rẹ wa. Ṣàárẹ̀ sìkì pọ̀ fún wa. Ṣàárẹ̀ sìkì tó pọ̀ fún ọmọ wa olúwa tún wá ṣe pẹ̀lú àwọn ìyàwó wa olúwa tún wá ṣe pẹ̀lú àwọn àjàmà wa alaláìlá muhammadu rasulillah.
tún wá ṣe pẹ̀lú ìlú wa tún wá ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà tún wá ṣe pẹ̀lú gbogbo àgbáyé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.